Hello, Mama Nebo. Hello. O ti sele o. Eh? O ti sele gba mi o. Kini le to so fun mi? Kini le to je ki n gbo? Pe kini? Okunrin abi obirin ni yawo ebi. E so pe? Mo ni se okunrin ni yawo ebi abi obirin. Rara, inu lo bi. Mo ni nkan sele n ba mi soro omo. Kini sele? Se mo pe ni Valentine. O to ni. No ma no ma nikan ni mo fe. Bo awon mefa kan tu wa ton fe mi. Problem ti wa rise by. Kini mo wi? Rise ati wa lo fe se. Rara, rise and shine ni mo fe se. And the problem ti rise. Kini de? Awon mefa ti lawon ma gbebun wa lale yi. Girlfriend mi na de nbo. To ba de pade wa la ni. Kilo come ti pelu gbogbo to nso yi. Eni? Kilo come kini ti temi pelu yin. E ma help me o. Ma dai va ta awon mefa yen sodo yin. Awon me lo mo so. Awon mejeji. Rara, lawon mefa. Ma ni mi isin le ko drop ebun sodo yin. O te ti da. Keyin na so fun won pe mi isin le o. Ko si wala. Kini mo ni ke so fun won? Adiye ma won nigba di te ba yi o. Adiye ma won go ni. O my Jessica. Oro jade, ase tele. Ah, o tan.